Celestians. Hallelujah, wherever you're watching us from right now. Welcome to CCC, Genesis Model Cathedral, Akure, Ondo State, for their third adult harvest and Thanksgiving service, which is holding today. They've come a great while. 3 years is not a joke. 3 years of service to the community, 3 years of faith, 3 years of prayers, and 3 years of stronghold in Akure, Ondo State. My name is Bello Imolehayo, reporting for Celestial Reality Check. Do not go anywhere. Stay tuned and come with me as I bring dignitaries, people that we've invited to this red carpet today to come celebrate with us. So do not go anywhere. I am coming back. Thank you. Hallelujah, sir. Hallelujah. Ejo kini orúkọ yín, sir? Orúkọ mi superior leader Oshin Temitope. Oshin, ṣé Oshin Sele àbí Oshin Akure? Tó bá ní Oshin Sele ó wà okay torí bàbá mi náà ni. But I'm from Ondo Township. Okay, sir. So ọmọjọ yín ni? Bẹ́ẹ̀ni. Kí ni ẹ rí sọ sí ìkórè tán lọ́wọ́lọ́wọ́ yìí? A dúpẹ́ lọ́wọ́ Olúwa fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa nínú ìjọ. It's so wonderful, you know. And we thank God for the grace that God given unto us because it's by grace. Hallelujah. Oore ọ̀fẹ́ la rí gbà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ẹ wá. Wá ṣeun. Kí ni ṣé oníbodè nínú ìjọ? Ẹ ṣé gan. Oníbodè nínú ìjọ ó jẹ́ athlete tó ṣe gbòó. Even before, mo rò pé oníbodè important nínú ìjọ ju olùṣọ́-àgùntàn. What are you saying? What are you saying? What is he saying? Iṣẹ́ oníbodè kì í ṣe pé kákan dúró sẹ́nu ọ̀nà nìkan. Bí àdúrà èèyàn mẹ́ta, èèyàn méje, kan tún àyíká ṣe, kan ṣiṣẹ́ ìbáṣepọ̀ pẹ̀lú olùkọ́ àti pẹ̀lú olùṣọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sáà oníbodè wà. Okay, ẹ ṣé gan ni sir. Mo ní ṣókí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá bá yín ṣe ayẹyẹ ọjọ́ ìkórè tòní. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá ṣe ayẹyẹ ọjọ́ ìkórè òní. Mo dẹ̀ gbàdúrà fún wọn oore ọ̀fẹ́ àti ìlérí Ọlọ́run nínú ayé wọn yóò wá sí ìmúṣẹ. Wíwá wọn tó jẹ́ ayọ̀ tó bá tún wá ń padà lọlé ayọ̀ ìgbéga wọ́n máa rántí ọjọ́ òní wọ́n máa rí nǹkan rere tọ́ka sí ní orúkọ Jésù. Ẹ ṣé gan ni sir. So do not go anywhere. Stay tuned and come with us. God bless you. The Covenant of God 2024. So I have here with me one of my brothers in the Lord. Sir, please move closer a bit, sir. Your name, please, your name? Oladejo Aderemi. You are a committee member of the service, right? Yeah, I'm the treasurer of the committee. Okay. Is this your first year in this church? No, this is not my first year. This is not your first year in this church. So how was the harvest preparation so far? So far, so good. We give thanks to Almighty God. Everything is going well and everything is orderly. Everything is in order. So far, so good. We are getting there. Okay, thank you very much, sir. So what is the purpose of harvest in Celestial Church of Christ? The purpose of harvest, to my own knowledge, is just to glorify God. Is a way of showing appreciation to God. Okay, so do you have guests that you invite for today's harvest? I have a lot of guests, my friends, my family. Yeah. Okay, so let's say for instance that somebody that you do not invite and is not well dressed approach you and ask you for food. Would you give? Yes, because Celestial is meant for love. We celebrate love here. Well, the person is not part of your plan, no. Regardless of anybody, regardless of the way you dress, provided you are in the premises of church during harvest, it is our duty to serve you. Thank you very much, sir. God bless you. So do not go anywhere. Stay tuned and come with us. Thank you, sir. Okay, with me on the red carpet, I have the harvest chairman of this great and ongoing harvest. Ogunleye Bolu, brother Ogunleye Abiodun, brother Ogunleye Abiodun, superior Ogunleye Abiodun, prophetess rituals. Leader. Sorry. Senior leader Abiodun. Exactly. Got my fake bunny. So adeku ayẹyẹ ìkórè ọdún tieni. Emi asopo ni ayé ní orúkọ Jésù. So kí ni ipa ìkórè nínú ìjọ mímọ́? Kí lẹ rò pé ìkórè wà fún? Ìkórè pín sọ́nà méjì. Ìkíní ìkórè táyé wà. Ìkejì ìkórè tọ̀run wà. Ìkórè ayé là ń ṣe lọ́wọ́ báyìí. A dẹ̀ fi ń retí ìbùkún. A fi ń retí ohun mèremère. Àbí ìta ń retí tọ́lọ́run ti ṣe táwa ń retí ìdánilójú ẹ̀. Òun ni ìkórè wà fún. Olùkórè adé kórè ayọ̀ fún gbogbo wa. Okay, so kí ni ẹ wá ní sọ fún àwọn tó bá wa ṣe ayẹyẹ ọjọ́ tòní?
ayẹyẹ ìkórè ọjọ́ tí wọ́n bá ṣe adúpẹ́ lọ́wọ́ wọn náà ní àkọ́kọ́ wípé a pè wọ́n wá ẹlòmíì kan gbọ́ngàn tá a rántí pè tó wá ọpẹ́ ní la dá lọ́wọ́ wọn. ẹlẹ́ẹ̀kejì ni pé bí gbogbo wa ṣe ń padà bá sínú wa ṣe ń dùn à ń jẹ̀ra ìsìn àmọ́ oríṣiríṣi ká má gbàgbé pé ìkórè kan ń bọ̀ tó lẹ́yìn ilé tá à ń ṣe yìí tó jẹ́ ìkórè tọ̀run so ká lè gbìyànjú àti ṣiṣẹ́ fún ìkórè yẹn káwa náà ká lè rèrè ká lè jogún ìyà ìnípẹ̀kun. Olùjọ́mímọ́ wá dẹ̀ fún wa ṣe. Thank you very much, sir. God bless you. So do not go anywhere, stay tuned and commit us. Harvest of Covenant of God 2024. So I have here with me some of my beautiful mothers in the Lord have come to celebrate with us today. Can I meet you? Your name? My name is Miss Adedapo Oluwatosin. Miss ní Ìjọ́mímọ́. Correct ara yín. Ní Ìjọ́mímọ́ sister Adedapo Oluwatosin. Okay, orúkọ yín ma. Sister Balogun Ọláyẹmí. Okay ma, orúkọ yín ma. Sister Aramide Ayeniyo. Okay, ṣé ọmọ ọjọ́ yìí ni àwọn mẹ́ta? Okay, so nísìnyí a máa sáré ṣe nǹkan kan. Ẹ máa mú alphabet tó bá wù yín ní ọkàn láti A to Z. Ṣó ti yé yín? So màá sọ nǹkan tó máa fi alphabet yẹn ṣe. So èwo lẹ̀yin mú? B. Ẹ̀yin mú B, kí lẹ̀yin mú? A. Kí lẹ̀yin mú? D. D. Ẹ̀yin mú kí ni? B. B. A. D. Okay, so ẹ máa bá mi kọ orin sẹ̀lẹ̀ kan tó bẹ̀rẹ̀ láti alphabet tẹ̀mú yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹni tá lọ́rùn ṣe tirẹ̀ ta ló lè dojú jà sí. Ẹ ṣe máa wíyá. What are you saying? What is he saying? Bí ayé fẹ́, bí ayé kọ̀. Wọ́n fẹ́ rí bá fún Olúwa. Ẹ ṣe mà dí orin ìṣẹ̀lẹ̀ tó bẹ̀rẹ̀ láti dí. Jèhófà ni mo jọ̀wọ́ máa ṣe lé mi lọ́jọ́ rẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí n lè débẹ̀. Ẹ ṣé gan ni ma, thank you very much and God bless you. The Covenant of God 2024. So I have some beautiful mothers here with me on the red carpet to give some words out for every of our viewers out there. So I have here with me. Can I meet you, ma'am? Orúkọ yín ma. Late prophetess Funmilayo. Okay, ma. Àtẹ̀yìn ma. Sister Tolulope. Àtẹ̀yìn ma. K prophetess Adeola. Okay, a fẹ́ sáré ṣe nǹkan kan ní pẹrẹwu. Ẹ máa bá mi mú alphabet kan nínú èdè abidi láti A dé Z. Kò sí Z nínú abidi Yorùbá ṣùgbọ́n nínú orin sẹ̀lẹ̀ Z wà ń bẹ̀. So èwo lẹ́yìn lọ fún alphabet ẹ̀ kan péré lẹ́ máa mú. A kí lẹ́yìn mú? I kí lẹ́yìn mú? B. Okay, ẹ ṣé. So gbogbo ṣẹ́wádìí gbogbo wọn tẹ mú yẹn ẹ máa bá mi kọ orin ìjọ mímọ́ tó bẹ̀rẹ̀ láti A kí lẹ mú? I kí lẹ mú? Ó yá, ta ló máa kọ́ lọ first? Hallelujah. Ayọ̀ wá dùn. Àwọn áńgẹ́lì tọ̀run wé. Gbogbo wa la rí bùkún gbà. Láwọn agbára bàbá wa lọ́run. Ẹ̀yin kọ́ mà. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ dàmúre yín gìrì láti bá wọn áńgẹ́lì kàlélúyà lọ́jọ́ náà. Ká sílẹ̀ bọ́ sínú ayọ̀ Olúwa dámúsọ fún bàbá. Àwa máa rí díjìlẹ̀ kábíyèsí. Jèhófà mímọ́ jọ̀wọ́ máa ṣe lé mi lọ́dọ̀ rẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí n lè débẹ̀. Thank you very much, ma. Ẹ̀yin kọ́. Bàgógó ọ̀run bọ́ọ̀lù àwa ọmọ ìjọ mímọ́ a ó dúró níwájú rẹ̀, a ó dúró níwájú rẹ̀, a ó bá wọn áńgẹ́lì kọrin hallelujah, hallelujah, a ó dúró níwájú rẹ̀. Thank
you very much, ma. Thank you so much, ma. So do not go anywhere. Sit and come with us as I bring more to you. God bless you. The Covenant of God 2024. I have some of my beautiful sisters and mother in Christ here with me. Can I meet you, ma'am? Orúkọ yín ma. Orúkọ mi ni late senior elder sister Bọ́sẹ̀dé Adéníyì. Àtẹ̀yìn kọ́ ma. I'm Precious Bámitẹ́kọ̀ Abíọ́dún. Are you a member of this church? Yes. Are you a member of this church, ma'am? Yeah, I'm here to celebrate with them. Okay, ma'am. They are from where? I'm from CCC Lérí Olúwa Parish. Akure here. Oh wow, that's great and that is wonderful. Okay, so now money in kékeré tẹ́ máa ṣe fún mi. You have to pick an alphabet from A to Z. So who's going first? A. Hallelujah. Just pick anyone. A. Okay. Ẹ̀yin kọ́ ma. B. Emu B. So etimu A, etimu B. So you have to sing a celestial hymn that begins with A and B. Who's going first? Okay. Ara ẹ bá wa yọ̀ nínú Kristi fún oríire tí a ní. Wákàtí búburú náà dé tí ó mú ayé ìgbóná. Ẹlẹ́ṣẹ̀ ronú pìwàdà nínú ìjọ mímọ́ yìí. Thank you, ma. God bless you, ma. Come on. B like B. Only the B is plenty. Only B. What are you saying? What are you saying? What is he saying? Báyé dìtẹ̀ mọ́ wa, ò gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Àwa ọmọ ìjọ mímọ́ á dìde kẹ́yìn Olúwa. Hallelujah, hallelujah ni orin wa. Hallelujah wà nínú ìṣe wa. Bí ayé fẹ́, bí ayé kọ̀, á dìde kẹ́yìn Olúwa. Thank you very much, ma. God bless you. God bless you, ma. God bless you, ma. Thank you very much. Thanks for coming. The Covenant of God 2024. Ní báyìí mo wà pẹ̀lú ìkànnì ara wọn bàbá mi nínú Olúwa. Ìgbà ìkejì olùṣọ́àgùntàn orí òkè ńlá yìí. Dáàdì ẹ jọ̀ọ́ bá mi dárúkọ yín fún àwọn ará ilé. Orúkọ mi ni Senior Evangelist Olúmọ̀mí Samuel Ọlálékan. Adẹ̀kú ayẹyẹ ọdún ìkórè tèmi. Yes. Mo gbàdúrà pé ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀ ní ayé. Àmín. Okay, dáàdì, kí ni ipa ìkórè nínú ìjọ mímọ́? Ipa ìkórè ní ìjọ mímọ́ ó lágbára púpọ̀ púpọ̀. Okay. Ìkíni ni wípé ìkórè ó ṣe pàtàkì. Especially Celestia. Ẹni tó bá ṣe ìkórè nínú Celestia tọkàntọkàn ó lágbára. Nínú ohun gbogbo kan tó bá ṣe nínú ìkórè yẹn tó ṣe ìrìnàjò yẹn ní tó bá ṣe ìkórè yẹn ní tọkàntọkàn èsì ayọ̀ ládẹ̀gbọ́. Àmọ́ ṣá mẹ́ta dẹ̀ Bíbélì ṣe sọ fún wa wípé ó ní ká fara hàn òun. Èkíní ni àjíǹde, ìkejì ni ìkórè, ìkẹta ni December tó ń pàdé àwọn bàbá wa tí ń ṣe bàbá wa Emmanuel Friday ní Ìmẹ̀kọ. Nínú Bíbélì tí Olúwa ti fi tí pàdé òun yẹn, ibo ni bẹ̀ gangan, ibo láti lè rí tàbí Bíbélì ọ̀rọ̀. As I'm not here, you speaking out. Rika. I don't hear what you talk. Okay, sir. Àmọ́ ṣá bí ìwé máa ṣe ṣàṣọṣọ fún àná. Okay, sir. Okay, ní ṣókí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa ṣe ayọ̀ ìkórè ti èní. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn tó wá láti ìrìn àjò wá sórókè láti ọjọ́ Wednesday. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dẹ̀ gbàdúrà bí wọ́n ṣe débí ní ayọ̀ àti àlàáfíà, ìpadà wọn kò ní ní wọn lára. Wọ́n á délé báre, àrìnàkóre, ire ayọ̀ bùkún gbéga bí wọ́n ṣe bá wá ṣe ìkórè ti ọdún yìí ní ayọ̀ àti àlàáfíà. Mo gbàdúrà lórúkọ Jésù, ire ayọ̀ tí wọ́n ń retí láti ọdún pẹ́pẹ́ lórúkọ Jésù Ọlọ́run má jẹ̀m àfilé wọn lọ́wọ́ ọlọ́kùnrin àti ní obìnrin wà ní sọmọnù. Mo dúpẹ́ gidi lọ́wọ́ àwọn tí tó ṣe ìkórè yẹn àtàwọn ló wá láti ìrìnàjò wá sórókè ìpadà lọ wọn kò ní ní wọn lára ìfowópamọ́ adébáyé kọ̀ọ̀kan wọn. Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ẹ ṣé gan ni sà. Ẹ jọ̀ọ́ ẹ má bára ká lọ, ẹ ṣé gan ni sà. A kú ayẹyẹ ìkórè 2024 yìí. Dáàdì ẹ jọ̀ọ́ bá wa dárúkọ yín fún àwọn ará ilé. Ẹ̀yin ará ilé, orúkọ mi ni Prophet Sunday Olúwàbísáyọ̀. Dáàdì
ni olùṣọ́ àgùntàn orí òkè dáàdì kí lóde tí ẹ ń farapamọ́ jẹ́ káwọn aráalé mọ̀ yẹn jáde tán ẹ dárúkọ yín tán. Orúkọ mi ni Prophet Sunday Olúwafisáyọ̀ aláṣẹ orí òkè yìí olùdásílẹ̀ orí òkè yìí dáàdì a kú ayẹyẹ ìkórè lẹ́ẹ̀kan sí ọdún yìí ni ọdún ìkẹta tí a dá ìjọ yìí kalẹ̀ tí a gbé ìjọ yìí kalẹ̀ ní àti ìbẹ̀rẹ̀ ọdún kìíní ọdún kejì àti ọdún kẹta kí ni àwọn ìdojúkọ tí ó wà nínú tí ẹ rí. Ìdojúkọ tí mo rí ó pọ̀ bọ̀ṣá Ọlọ́run wà ní ẹ̀yìn olódodo. Olúwa ṣeun. Ok, ní ìkórè ọdún kẹta yìí akọ̀wé ìkórè sọ pé májẹ̀mú Ọlọ́run báwo ni a ṣe rí akọ̀wé ìkórè ọdún yìí. Àkọ́kọ́ ìkórè yẹn ó wà ìkórè ọdún kejì ó ṣètì àdó àkọ́kọ́ ọdún kẹta yìí ó tún ṣètò ọdún kejì mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Dáàdi nínú ìjọ mímọ́ kí ni ìkórè. Ìkórè jẹ́ pé Ọlọ́run ó ní ìgbà mẹ́ta ló yẹ ká máa bá òun pàdé ìgbà àkọ́kọ́ àjíǹde ìgbà ìkejì ìgbà ìkórè ìgbà ìkẹta ó ní ìpéjọpọ̀ wa ní ìmẹ̀kọ. Dáàdi ẹ̀kọ́ bíbélì wo ló fi ibẹ̀ yẹn múlẹ̀ fún wa torí àwọn tó ń mú wa láti ilé. Nítorí pé ẹ̀kọ́ bíbélì yẹn ìwé òwe orí kẹta. What are you saying? What is he saying? Tí ṣé wọ́n ní bó ṣe yẹ ká ṣe ìkórè níjọ mímọ́ tí àbí ṣó ní bó ṣe ń ṣe ìkórè nígbà yẹ tó yàtọ̀ sí bá ṣe ń ṣe ń sìn àti pé kí làwọn nǹkan tó yẹ kí a máa ṣe tí a ṣe mọ́ àti kí pé àwọn nǹkan tó yà ń ṣe lọ́wọ́ tí kò yẹ ká fi kún ìkórè ṣíṣe. One, ìkórè póríṣiríṣi for me ní Celestia yìí ó ní òfin àti ìlànà bàbá Ọ̀ṣọ́fà mo tẹ̀lé ó yẹ kí àwọn ọmọ ìjọ yìí Genesis Modern Cathedral kó tẹ̀lé ìlànà mi ènìyàn ò gbúdọ̀ lo pinch lọ́dọ̀ mi ẹni tó bá ṣe irun àbí ọkùnrin tó bá lo earring màá lé jáde obìnrin tó bá lé pinch màá lé jáde mo dé ti sọ̀rọ̀ from January mo ní aṣọ ọmọ ìjọ yìí ò gbúdọ̀ ju 4,500 per yard. 4,500 per yard. Yes. ẹni tí sọ́nà ìbá ju bẹ́ẹ̀ lọ. tó bá ju bẹ́ẹ̀ mo ní màá lé kò mú àdúrà gbà ìtumọ̀ ẹ̀ pé ni tí ènìyàn bá wọ aṣọ 100,000 per yard ẹni tó lo 4,500 yẹn èló ni aṣọ èyí ó ní 100,000 per yard ìgbàgbọ́ ẹ ti ṣẹ́kù lọ ìrònú ti bẹ̀rẹ̀ kò sí àdúrà tó lè gbà tó lè jẹ́ ìtẹ́wọ́gbà. ẹ fẹ́ jẹ́ kí gbogbo wọn wà ní ìgbà kó má fi pé èèyàn kan máa ju èèyàn kan lọ débi kan bí èèyàn kan ronú. Bẹ́ẹ̀ni. Ó dà pé ẹja náà ń bẹ̀ yẹ. Ẹ rí aṣọ tí mo wọ̀ ni mo ní aṣọ 200,000 per yard tí wọ́n gbé fún mi láti UK tí wọ́n send ẹ̀ wá tí mo bá débẹ̀ wọṣọ yẹn wọ́n ní ṣé ó yẹ kí n wọṣọ yẹn ni pé mi ìmọ̀ pé ìgbéraga bẹ̀rẹ̀ ni. Náà láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì bí a ṣe kọ́ ṣọ́ọ̀ṣì olùṣọ́ àgùntàn mi ni mo wà lábẹ́ iṣẹ́ wòlíì ni mò ń ṣe mo bèrè ìpè mi ní mi ìdèlè mú ìpè kíní ìpè kejì nígbà tí Celestia wà láti bẹ̀rẹ̀ ìwáṣẹ̀ olùṣọ́ àgùntàn á dúró lọ́tọ̀ wòlíì á dúró lọ́tọ̀ mi ìmọ̀ bí wòlíì yẹn ṣe lè gbóná tó á wà lábẹ́ olùṣọ́ àgùntàn nísìnyí ìjẹkújẹ ọ̀tẹ̀ olè ojú kòkòrò wòlíì àkọ́jọ alẹ́ òun lolùṣọ́ àgùntàn bẹ̀. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ sá ẹ jẹ́ bá wa fi àdúrà àti ìkíni ran gbogbo àwọn tí ó wá sí ìbà ilé ní láti wá bá wa ṣe ayẹyẹ ìkórè ẹ bá wa fi ràn wọ́n lọ́wọ́. Jehova Jésù Kristi Máíkẹ́lì mímọ́ Ọlọ́run ọba mi olùbá olùbùkún ìjọ ìkórè mo pàṣẹ lọ́wọ́lọ́wọ́ àwọn tó wá sórí òkè ìjáde wọn ò ní bára ẹnu ìpadà wọn kò ní bára ẹnu wọn ò ní kábàámọ̀ olùbùkún ìkórè kó bùkún wọn kó yà wọn lẹ́nu ọdún tó ń bọ̀ kó ṣojú ẹ̀mí wa Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Sọdáàdì kí wàá ní jíjẹ mímu lẹ́nìí. Jíjẹ mímu wà rẹpẹtẹ ni bí iyán sẹ̀mó àmàlà ẹ̀bà iṣu dòdò gbogbo ẹ̀ ló pọ̀. So if you are not here you are missing a lot. Tí ẹ bá sí níbí ẹ miss ní púpọ̀. So do not go anywhere. Stay tuned and come with us. God bless you. Adé ẹ ṣé sá. Thank you.